orin lati odo ojogbon julo oga akowe chief dr cyrus rb fj smile omo dele eta ti were agbagba lu eta ti were o oro nigeria yi ma ni omo nu le eta ti were yejo ye lu eta ti were o oro nigeria yi ma ni o oni kaluku eta ti were oni kaluku e fowo so wo po Rainu Nigeria yi ma mani Omi je loju mi mo tati we Ebi kan lo kan mi mo tati we de o Oro ilu Nigeria yi mani Oni le mode o ale je mode Kan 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 ara re Se bi baba njida lo gbe ori ilu Nigeria lo si Abuja gbogbo ilu wa di ilu ole ole se odidi Jack of Africa ni ko ye ko ma si na omi onje ati ise Karo wo san fo sise Sugbe eru Eru yi ti jale E ti bi mo jopo dite Lati boro orilede Nigeria je Ijobo mi ran ku si dede Buhari ati oba si joba balẹjẹ tan awon omo wa yo zero ise gbogbo ti gbogbo eyin orile ede Nigeria ba se se boko haram ti han yin le mo nipa ni kukuru nipa ni gugun mo ba mu tiritiri yo tan Yo gbebo wa Abuja so yin logo pa e ki sara o Oro Nigeria yi gba O nfe adua